òní lọ́jọ́ ìbí rẹ òye, òní lọ́jọ́ ìbí rẹ o àmọ́ pẹ́ wá tún mú yìn wá o àbá ọgbẹ́gbà ọpẹ́. Ìbà olórí ayé, ìbà mẹ́ta lọ́kan, paríparí ọlá pèrègede ògo. Olórí ayé ṣe mẹ́ta lọ́kan ṣeun, ìwé mímọ́ ló sọ, ó ní Olúwa kọ́ wa bí a ti ń ka iye ọjọ́ wa, ká bá lè fọkàn wa sípa ọgbọ́n, ká bá lè fọkàn wa sípa ìmọ̀. Olúwa ṣeun o, ayáde níyì o, àbẹ̀fẹ́ ọ̀kín adúmọ́radán obìnrin tí ń fojoojúmọ́ dára bí egbin. Ayáde níyì lẹ́wà, ó sì tún fìwà dádé orí bí ayaba. Àyájọ́ ọjọ́ òní lọ́jọ́ tá a bí ọ sáyé, ó kú oríire, ó kú ayọ̀ ọjọ́bí, àṣọdúnmọ́dún, àṣoṣùmọṣù lọ́lá Elédùmarè lókè. Olúwa ṣeun o, jẹ́ ń bá ọ délé bàbá tó bí ọ lọ́mọ, ṣe bí wọ́n lọ́mọ Ipoti àlà, ọmọ améwé níjìyàn, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́, Ipoti àlà o, ọmọ amékùrú jẹ̀kọ ni wọ́n nílé bàbá tó bí ọ lọ́mọ. Aya wọn ní ìlú Ifọ̀n, ìpínlẹ̀ Ondo. Ayáde níyì, iyì rẹ ò ní bàjẹ́ lọ́lá Elédùmarè. Bàmá Démiládé, ó kú oríire, wàá fọwọ́ pawú, wàá tún fèrèdí jóbì. Màmá dára sí mi, àṣèyí ṣàmọ̀dún, òní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ, abẹ́fẹ́ ọ̀kín, ó kú oríire. Olúwafúnkẹ́ màmá Ṣẹ́gun, aya olùṣọ́ àgùntàn Tèmítáyọ̀ ló ní ń kí ọ, ó ní ń kí ọ, ó ní ń kí ọ, ó ní ń kí ọ ní gbèje gbẹ̀jọ, ó ní àṣèyí ṣàmọ̀dún lọ́lá Elédùà. Tàbá wá níta ló ń kọrin ewì látẹ̀kan, èmi Ọláyẹmí aya Gbọ́njúbọ́lá, aya wọn lọ́gọ̀ tó